ìyáwó ní ìbejì mi ẹkú ìwọ̀n ọjọ́ bí o ní ẹ fọwọ́ pawó ẹ fẹ́rìn igi jó bí yo ẹ nírí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ alájọ ká ló rán mi sí ọ ìyá ọlámídé ìyá bàbá ló rán mi sí ọ wọn ní kí ọ pé ìwọ̀n ọjọ́ bí o ní tó rẹ́yìn lójú ló jẹ́ wọn ní ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ṣe ayọ̀ láyé mi ká mi ò ẹ̀yìn lẹ bá wọn lọ́kọ nílé wo ìwọ mo dùn ọba ọmọ àtẹnigbọlá ìwọ nílẹkùn bẹẹ ni wo ní kọkọrọ ẹrú wẹwẹwẹ ni wọn mú délé ńlẹ bàbá tó bí wọn lọmọ àwọn ọlọmọ akárógbó sowó ọmọ akabi sọrọ ilẹkùn mẹrìndínlógún ló ní ìwọ kan àwọn ọlọmọ olóbi ìwọwọ tiriwo ọmọ olóbi ìwọwọ tiriwo èyí tó bá fẹ wọn àwò sàpò wọn èyí tí ò bá fẹ wọn àwò sàpò ẹranko kẹranko lè rún mú jẹ àwọn ọlọmọ bu ojoyè ilé sọmí dùn joyè lọ àyọká akẹbi àṣà ní kí ọ pé wọ ọjọ bí o ní o kò ní já se mọ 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 ọjọ́ bí rẹ ó ní o kò ní já se mọ kò ní já se mọ kò ní já se.